tó bá ti rí fídíò tó bá ti ń kàn yín lára mo ní kí wọ́n ṣe fídíò kékeré kí wọ́n sọ̀rọ̀ kékeré kan ni lórí àǹtí Ìyábọ̀ that's Queen Mother ìyá alálùbáríkà tí àwọn èèyàn ń gbé oríṣiríṣi rumors mo ń fi àsìkò yìí sọ wípé Ọlọ́run á wọlá wípé woman yìí kò mọ̀ mí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ibì kan rí Ọlọ́run á wọlá wípé mo kàn mọ̀ wọ́n as actress tó ń act film tí mi ò dẹ̀ bíá tí bá rí wọn gan ṣé mo tẹ̀ ti rí wọn rí ṣá ní face to face mi ò rò bẹ́ẹ̀ mi ò rí wọn rí yàtọ̀ sí pé mo máa ń wò wọ́n nínú film. Ẹ̀yin tèmi ṣé dáadáa lẹ wà ṣàlàáfíà lẹ wà ẹ̀yin èèyàn mi tó ẹ̀yin èèyàn wa ìfarabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé bí ẹ ó ṣe máa gbọ́ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin Ìyábọ̀ Òjó pẹ̀lú Fọlá Tinubu èyí tí gbogbo wa mọ̀ sí ìyáálé Lizzy Anjorin. Ẹ̀yin èèyàn wa ẹ mọ̀ pé obìnrin yìí kò kí ń fi bẹ́ẹ̀ jáde tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ òun àti Lizzy Anjorin ṣùgbọ́n báyìí arábìnrin yìí ti jáde láti wá fèsì sí gbogbo ọ̀rọ̀ yìí tí ó ti ń lọ lórí social media. Ẹ̀yin èèyàn wa ẹ farabalẹ̀ kí ẹ máa bá wa kálọ. Bí wọ́n ṣe fíìmù pé mo mọ̀ wọ́n pé actress ni wọ́n Ọlọ́run á wọlá wípé mi ò mọ woman yìí rí woman yìí ò mọ̀ mi rí Ọlọ́run á wọlá wípé mi ò ní connection kankan pẹ̀lú wọn rí Ọlọ́run á wọlá wípé wọ́n ṣe oore ní bí Ọlọ́run ṣe rán wọn ni ṣé rí ilé ayé yìí bá ṣe wà yìí oníkálùkù ní ó ní spirit ó ní iṣẹ́ tọ́lọ́run rán wọn wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé Ọlọ́run kàn rán wọn kó jẹ́yàn tó dáa tó nínú rẹ̀ Ọlọ́run á wọlá wípé inú rẹ̀ ló ní Ọlọ́run á wọlá wípé kò mọ̀ mí rí kò mọ iye tó ṣu mí rí kò tiẹ̀ rí mi rí Ọlọ́run á wọlá wípé ọjọ́ tí mo kọ́kọ́ mọ̀ wọ́n as person tí mo máa kọ́kọ́ mọ̀ tí mo máa gbọ́ orúkọ mi àbí mo máa gbọ́ pé ẹni yìí mọ̀ mí o àbó gbọ́ mi rí o àbó ti rí mi rí òun ní orí social media tí wọ́n advertise tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn sọ̀rọ̀ pé bra ò ṣe bra Ọlọ́run á wọlá yẹn wípé wọn ò mọ̀ mí rí jù bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ lọ Ọlọ́run á wọlé gbogbo ọ̀tá tó dojú kọ woman gbogbo ọ̀tá tó wà níwájú tó wà lẹ́yìn Queen Mother ó máa borí gbogbo yín Ìyábọ̀ Òjó máa borí gbogbo yín kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó gbogbo yín kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó Ọlọ́run á gbé borí yín gbogbo yín tẹ́ ẹ̀ ro aburú sí tẹ́ ẹ̀ ra aburú sọmọ ẹ̀ tẹ́ ẹ̀ ra aburú sí aburú yín yẹn ẹ̀yin lẹ máa forí ara yín gbé gbogbo ibi tẹ́ ẹ̀ ro yẹn títí yín ló máa jẹ́ àtìdílé yín àdàbí ṣé rí ọ̀tọ̀ ní kéèyàn máa pe àdàbí o àdàbí Ọlọ́run àwọlá sọ́mọ̀ àwọlá alẹ̀ Ọlọ́run àwọlá Mẹ́kà àwọlá àwọn tó gbà fún àwọlá àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní Ọlọ́run àwọlá gbogbo ẹ̀yin tẹ́ gbógun tì gbogbo ẹ̀yin tẹ́ ara yín lẹ̀ ń gbógun tì o torí pé ẹ̀ gbógun tì mo jẹ́rìí ẹni tí mo ní wàláhì tàláhì gbogbo yín tẹ́ ń gbógun tì ẹ máa ṣubú níwájú ẹ máa ṣubú níwájú Ìyábọ̀ Òjó ẹ máa ṣubú níwájú Ìyábọ̀ Òjó Alice Ọmọfẹ́túgà ní agbára Ọlọ́run mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ orúkọ yín ìyá mi kò ní bàjẹ́ fún yín Queen Mother kò ní bàjẹ́ fún ẹ gbogbo ọ̀tá tó ń lé ibu tó ń lébi wọ́n máa forí ara wọn gbé Ọlọ́run á wọlá Mẹ́kà á wọlá Mẹ́dínà Ọlọ́run á wọlá àlùkùránì kùránì rè ọ̀rọ̀ Ọlọ́run ló wà ń bẹ̀ mo dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀ Ọlọ́run á wọlá wípé kùránì bó ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ló wà ń bẹ̀ á wọlá wípé woman yóò rí mi rí kò ní anything Ọlọ́run á wọlá wípé ó ṣe oore fún mi tó tún máa ń fún mi lówó gbogbo nǹkan tí o wá sọ Lizzy Anjorin gbogbo nǹkan tó ń sọ nípa woman yìí nípa Ìyábọ̀ Òjó ní agbára Ọlọ́run gbogbo ègún tó gbogbo ìyà tí ó tọ́ Ọlọ́run á fi jẹ àfi tí o bá sọ Ọlọ́run àfi tí o bá ní agbára ju Ọlọ́run lọ Lizzy Anjorin àfi tí o bá ní agbára tí agbára ẹ tó bá ju títí Ọlọ́run lọ nìkan ló kù sẹ́ẹ̀ Ọlọ́run á wọlá wípé gbogbo nǹkan ló fi ara ti kò fi ara ti Ọlọ́run fara ti nǹkan kan gbogbo nǹkan ló dẹ̀ fi ara ti Ọlọ́run á wọlé gbogbo nǹkan tó gbójúlé àdójú dàkọ ẹ gbogbo nǹkan tó gbójúlé àdójú dàkọ ẹ Lizzy àdàbí tí Ìyábọ̀ Òjó bá mọ̀ mí rí tẹ́lẹ̀ àdàbí gbogbo nǹkan tó wá sún pa ẹ̀ sórí àdàbí ó ní kò ń jà kò ń tètè jà o Ọlọ́run á wọlá wípé òun pé àdàbí yẹn òun pè lórí irọ́ Ọlọ́run á wọlá ẹ̀ wípé òun pè lórí irọ́ gbogbo nǹkan tó gbójúlé
gbogbo ogun tó gbójúlé, gbogbo ẹni tó àwọn babaláwo tó gbójúlé, wọ́n máa dùn gbogbo nǹkan tó gbójúlé tó fi wò pé oní backup á dojú jà kọ ẹ́. Àdàbí mo tún sọ, àdàbí tó bá jẹ́ Kùránì tí mo mú dání, tó bá jẹ́ pé mo mú dání lórí irọ́ àbí gbogbo wọn tí mò ń sọ sìn mò ń parọ́ ni nìkan ló kù. Ọlọ́run á jẹ mí yà tó bá jẹ́ pé mo wá ń parọ́ àbí mo wá ń parọ́ pé mo fẹ́ backup, mo fẹ́ cover wọn ni o, àbí pé kíní kan ni o. Tó bá jẹ́ pé mo mọ Ìyábọ̀ Òjó rí tẹ́lẹ̀ àbí wọ́n rí mi rí yàtọ̀ sí pé wọ́n rí mi lórí social media, woman yìí ó dẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run lò wọ́n, kódà gan kò ṣe agbára wọn. Ọlọ́run lò wọ́n because tí Ọlọ́run tó bá fẹ́ kó rí àánú, tó bá fẹ́ ṣàánú fún ẹ, kò ní ríyàn tó máa dúró tiẹ̀. Ọlọ́run á wọlá wípé òun ló ń jà fún mi, kò ń ṣe mi ni mò ń jà. Mi ò mọ bí bọ́lọ́run ṣe ń ṣe, èmi kọ́ ni mò ń jà, Ọlọ́run ló ń jà, òun ló ń jà fún mi. Ọlọ́run á wọlá wípé òun lòun ń jà fún mi. Gbogbo ogun tó gbójúlé, gbogbo ohun tó gbójúlé ó máa dojú jà kọ ẹ́. Gbogbo ẹ̀pẹ̀, gbogbo ègún tó ń ṣẹ́ ó máa forí ara ẹ gbé. Àfi tí Ọlọ́run bá ń gba àbẹ̀tẹ́lẹ̀, àfi tí Ọlọ́run bá ń ṣàbòsí, àfi tí Ọlọ́run bá ṣe bribe, àfi tí Ọlọ́run bá ṣe tó bá yẹ pé connection kan wà tó yàn lè link mọ́ra ẹ̀ mọ́ Ọlọ́run nìkan ló kù. Tí Ọlọ́run bá ń gba àbẹ̀tẹ́lẹ̀, tí Ọlọ́run bá ṣe àbòsí nìkan ló kù ló máa lọ scot-free. Tí Ọlọ́run bá kí ń ṣàbòsí, tí Ọlọ́run bá kí ń ṣàbòsí ní Lizzy Anjorin, gbogbo bí tó ń rò lórí mi, lórí àwọn ọmọ mi, lórí gbogbo àwọn tó ń ṣàánú mi, tó ń gbógun tiwọn, ogun tó ń gbé yẹn ó máa dojú jà kọ ẹ́. Gbogbo nǹkan tó gbójúlé yẹn ó máa dojú jà kọ ẹ́. Àfi tí ó bá sọ Ọlọ́run tuntun sọ sẹ́, àfi tí ó bá sọ Ọlọ́run, àfi tí ó bá ju Ọlọ́run lọ nìkan ló kù, àfi tí ó bá ní agbára. Mo fẹ́ mọ̀ tó bá yẹ pé ó ní agbára ju Ọlọ́run nìkan lọ lókù, nìkan ló máa lọ free. Ní gbogbo nǹkan tó bá gbójúlé ni ò ní dojú jà kọ ẹ́. Wàá ṣẹ̀sí láyé, wàá ṣẹ̀sí lọ́run, àfi tí ó bá sọ Ọlọ́run. Gbogbo nǹkan tó gbójúlé ó máa dojú jà kọ ẹ́. Tí woman yìí bá mọ̀ mí rí from any Adam, tí ó bá ṣe woman yìí ló tún mú ayé, ló gbà mí lọ́wọ́ ẹ̀, nítorí pé ó gbà mí lọ́wọ́ ẹ̀ ló ṣe ń gbógun tì. Nítorí pé Ìyábọ̀ Òjó gbà mí lọ́wọ́ ẹ̀, òun ló ṣe ń gbógun tì. Ọlọ́run á wọlá wípé woman yóò mọ̀ mí rí, kò dẹ̀ ní any interest yàtọ̀ sí pé Ọlọ́run kàn gbẹnu wọn sọ láti ṣe mí lóore, láti ṣe mí láàánú, láti gbà mí lọ́wọ́ ẹ̀. Gbogbo ogun tó ń gbé yìí, ṣé rí gbogbo èèyàn ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pé torí àwọn comments kan wà tẹ́ pé máa rí táwọn yẹn ní Ìyábọ̀ Òjó should leave Ọlá kìnnìkan Ìyábọ̀ Òjó should leave Ọlá sódà kan ní ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣé rí Lizzy kò ṣèyàn tó nẹ́mi ìdáríjì tẹ́ bá ń wá ìkà. Ṣé rí kò dìgbà téèyàn bá sọ fún yàn pé ẹni ìkà ni àbí yàn burúkú ni, appearance ìwà ẹ máa ti mọ̀ nínú ìwà ẹ pé yàn ẹni bí ni. Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́ Lizzy Anjorin, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́. Àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, àwọn tí Ọlọ́run gbà fún, Ọlọ́run á wọlá àwọn tí ó ń gbà fún, á dojú jà kọ ẹ́. Ọlọ́run á bínú sí ẹ, wàá rí ìbínú Ọlọ́run. Kò sí bó ṣe lè ogun tó ń gbójúlé ẹ, kò sí bó ṣe lè gbójúlé ogun náà tó, ogun yẹn máa bá ẹ jà. Wọ́n máa dojú jà kọ ẹ́ tọmọtọmọ tẹbí tará ẹ. Wàá rí ìbínú Ọlọ́run àfi tí ó bá sọ Ọlọ́run, àfi tí ó bá sọ Ọlọ́run. Gbogbo yín pé kíní kan Ìyábọ̀ Òjó ṣe léwé fọlá, Ìyábọ̀ Òjó ṣe, ẹ jẹ́ kí n sọ kan fún yín. Ṣẹ́rí one, ṣẹ́rí kan sí Lizzy fẹ́ nì. Ṣẹ́rí pé ìjà tó ń bá kò bá anybody jà, gbogbo ogun tó ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe kò ṣe nítorí anybody. Tó ìjà tó ń bá àti Ìyábọ̀, gbogbo nǹkan tó ń ṣe, manipulation tí gbogbo wọn gbé jáde, narrative tí gbogbo wọn gbé jáde. Lizzy ọlá wípé àti Ìyábọ̀ ń bá mi ṣe, òun ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Ṣẹ́rí nǹkan tó fẹ́ wípé kò fẹ́ kí èèyàn kankan, ó fẹ́ ẹ̀mọ̀, ó fẹ́ fìyà jẹ mí. Ìyà tí ò fi jẹ mí yẹn, òun lógun tó ń bá woman yẹn gbé o. Kò sí kan mi ò pé òun fẹ́ fìyà jẹ mí iṣẹ́, òun ò rí ìyà yẹn fi jẹ mí. Woman yìí ló ń dí òun lọ, àbọ̀nà yìí máa ń sọ. Òun nìkan tó ń bá wọn jà o. Wọ́n mọ̀ yìí pé gbogbo nǹkan tó ń wá sọ irọ́ ni. Àdàbí mo tútù sọ Lizzy. Lizzy Anjorin ìbùkún olú àbí kí ni gbogbo orúkọ tó bá ń jẹ́. Àdàbí Ọlọ́run á wọlá Kùránì tí máa gbé lórí irọ́. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ nípa Ìyábọ̀ Òjó, àdàbí tó bá yẹ pé òótọ́ ni, àdàbí tó bá yẹ pé òótọ́ ló ń sọ nípa Ìyábọ̀ Òjó àti gbogbo àwọn tó ń ràn mí lọ́wọ́, àdàbí tó bá jẹ́ pé tòótọ́ ló ń sọ kó máa lọ lálàáfíà. Bọ́ tó bá yẹ pé irọ́ ni
Ọlọ́run á wọlá Al-Quran, á wọlá ọ̀rọ̀ tó wà nínú, á wọlá àwọn tí ó gbà fún. Ọlọ́run á dojú ìjà kọ ẹ́, wàá rí ìbínú Ọlọ́run, wàá rí ìbínú Ọlọ́run, wàá rí ìbínú Ọlọ́run, wàá rí ìbínú Ọlọ́run, wàá rí ìbínú èèyàn. Lizzy Anjorin, wàá rí ìbínú Ọlọ́run, àfi tí ó bá sọ Ọlọ́run. Gbogbo ìjà tó ń bá ti Ìyábọ̀ jà, kò sí ìjà mi torí tèmi ni. Gbogbo nǹkan tó ń ṣe torí tèmi ló ṣe ń bá woman ìjà, kò fẹ́ anybody. Ẹ lọ ṣàkíyèsí Lizzy ò nẹ́mi ìdáríjì o, bó ṣe wà yẹn. Ó máa ń abatẹnijẹ́ ni. Ó ti mú ọkọ, ó ti fẹ́ ọkọ, máa lọ pẹ̀lú ọkọ. Mi ò bá ẹ dùn kankan. Mo ti move on with my life. Kí ló dé? Gbogbo àwọn èèyàn tó bá ti rí pẹ̀lú mi, gbogbo àwọn èèyàn tó bá ti rí pé ó máa gbógun tì wọ́n ni. Ẹ lọ wo gbogbo àwọn tẹ́ bá rí. Tó bá rí pẹ̀lú mi, ẹ mọ̀ kan tó fẹ́ ni, ó fẹ́ lé everybody, kò fẹ́, ó torí pé ó rí pé àti Ìyábọ̀ yìí ni ò jẹ́ kóun fi ìyà jẹ mí, torí pé kí ni? Ìyà tó fẹ́ fi jẹ, ó fẹ́ fi jẹra ẹ̀ láǹṣe mi, kò rí ìyà yẹn fi jẹ mí, so òun ló ṣe jẹ́ kí ni yẹn ń dùn gidi gan ni. Jẹ́ wá sọ̀rọ̀ fún ẹ, Lizzy Anjorin. Wá gbọ́ lẹ́ni o. Wo ibi tó bá rí kò ní ṣó. Ibi tó bá mọ̀ kò ní ṣó, wàláhì wàá bọ́ lọ́hùn níwájú. Wàá bọ́ lọ́hùn níwájú. Ó wọ̀ bí gbogbo nǹkan tó ń ṣe, tí mo ń ṣe ìkíní kan táwọn èèyàn wàláhì tàláhì kò sí nǹkan tó lè ṣe. Mi lè fa àti Ìyábọ̀ lẹ̀. Tí àti Ìyábọ̀ kan bá náà wọ̀n bá mi ṣe wọ́n, mi ò ní lọ. Káàtì Ìyábọ̀ kan máa gbọ́ báyìí. Mi ò ní lọ. Mi ò ní lọ nítorí pé kí ni? Ẹni tó gbà mí lọ́wọ́ ẹ̀, ara ń tẹ́ tọ́lọ́run láti gbà mí lọ́wọ́ ẹ̀. Kí ni yẹn ń dùn ẹ́ lára gidi gan pé ò rí ẹ̀mú ẹ, ò rí nǹkan tó fẹ́ ṣe. Ò rí bí tó fẹ́ ṣe fún mi, ò rí ṣe. Kéèyàn gbọ́kọ̀yàn kó dẹ̀ nípa àfikún, mi ò rí irú ẹ̀rí láyé mi. Àti ilẹ̀ ló ti ń fìyà, ló ti ń wíkẹ́ẹ̀dì, ló ti ń fìyà jẹ mí. Kó tó di pé Ọlọ́run fi mí hàn, Ọlọ́run wá ń jà fún mi. Láti ilẹ̀ tó ti mú ọkọ, kéèyàn fẹ́ ọkọ èèyàn, okay, máa lọ èèyàn, ẹni kan láì ṣe rí èèyàn tó ń fẹ́ ọkọ, téèyàn ń fẹ́ ọkọ, àwọn náà bá ń wájú náà. Àwọn ìyá wa náà dẹ̀ fẹ́, àwọn ìyá wa náà dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́. Ilé olórogún láti wá. Mi ò rí ibi téèyàn máa ti wà tó yẹ pé òkè, ó ti fẹ́ ọkọ, ó tún wá ń fìyà dé. Ṣé rí Lizzy ibi tó ní kàdé? Ẹ mọ̀, ó fi ọkọ yàn, ó tún wá ń fìyà jẹ nìyẹn. Kó tó di pé mo bọ́ síta, Ọlọ́run á wọlá wípé Lizzy Anjorin, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́. Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́, pé ìkà ló fẹ́ wá, ìkà tó fẹ́ wá ṣe fún mi, ó forí ara ẹ̀ gbé, ó yí padà sórí ẹ̀. Ọlọ́run á wọlá wípé àti ilẹ̀ tí tó ti fẹ́ ọkọ tó náà fẹ́ yìí, ló ti níkà, ló ti ń wíkẹ́ẹ̀dì mi bọ̀. Kó tó di pé bọ́ síta tí mo sọ síta tí mo ké síta, Ọlọ́run á wọlá wípé ìyà ló fi jẹ ọ̀tá mi láti ilẹ̀. Kó tó di pé mo bọ́ síta, Ọlọ́run á wọlé, á dojú gbogbo nǹkan tó ní tó gbójúlé, ó máa dojú jà kọ ẹ́. Ọlọ́run á bínú sí ẹ. Àdàbí tí mo bá parọ́ mọ́ ẹ. Àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tí mo wá sọ ní pé mo ṣe fún mi, àbó ṣẹlẹ̀ sí pé mo parọ́ mọ́ ẹ nìkan ló kù. Kọ́lọ́run dá sí èrí àtọ́tọ́ fún mi. Bó tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, Lizzy Anjorin máa ní ìṣòwò abọ́lọ́run níwájú sẹ́ẹ̀. Gbogbo ibi tó bá mú ẹ kó máa ní ìṣòwò, wàá bí ọ̀bọ̀ abá Ọlọ́run níwájú gbogbo tó bá gbójúlé. Ó máa dojú ìjà kọ ẹ, Lizzy Anjorin. Gbogbo ògùn tó gbójúlé, ó máa dojú ìjà kọ ẹ. Àfi tí Ọlọ́run ò bá sí nìkan ló kù. Àfi tí ó bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá mi. Àfi tó bá yẹ pé àánú tí mo rí gbà yìí, agbára mi ni. Tó bá jẹ́ pé Ọlọ́run ló ń ṣàánú mi, tó bá yẹ pé Ọlọ́run ló ń jàjà mi, tí ó ṣe pé báyà pé mi ni mò ń jà, tí mi ò náká, tí mi ò náwó, tí mi ò mọ bóyá ń ṣe, tó lè ṣe ń jà fún mi. Gbogbo nǹkan tó ní, ó máa dojú jà kọ. Gbogbo nǹkan tó gbójúlé, ó máa dojú jà kọ ẹ́. Lọ́lá àwọn tó sílẹ̀ kọjá ẹni, lọ́lá àwọn tó máa tì, lọ́lá àwọn tí Ọlọ́run máa gbà, tọ́lọ́run gbà fún, lọ́lá àwọn tọ́lọ́run máa ṣàánú fún, lọ́lá àwọn tó lè bímọ sáyé yìí. Ọlọ́run gbogbo nǹkan tó gbójúlé, á dojú jà kọ ẹ́. tó ẹ̀yin èèyàn òun lẹ ti gbọ́ yẹn o, ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Fọlá Tinubu sọ nínú fídíò yìí. Ẹ gbọ́ bí ó ti sọ wípé àdàbí tí òun bá mọ Ìyábọ̀ Òjó rí àbí tí Ìyábọ̀ Òjó bá mọ̀ rí, ìdí rèé tí gbogbo ìpè tí Lizzy Anjorin fi ń ṣe tó lè wá sí ìmúṣẹ, wípé láì jẹ́ bẹ́ẹ̀ gbogbo ìpè tó ń ṣe ó máa dojú ìjà sí ni, gbogbo tí ó gbójúlé ó máa dojú ìjà kọ ni. Ẹ̀yin èèyàn wa, ó máa dàbí pọ̀rọ̀ yìí kọjá ibi tí a fi sí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn wa, ohun tí ẹ bá lérò lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká pàdé ní comment section kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ẹ ní ọjọ́ tó dára. Èmi nígbàgbọ́ nínú Ọlọ́run, ìwọ gbójúlógún, jẹ́ ká wá máa wò ó. Jẹ́ ká wá máa wò ó. Gbogbo àwọn tó ṣàánú mi, gbogbo wọn ló ń gbógun tì. Bó ṣe ṣe fún boss lady nìyẹn. Òṣogun tó gbé tí woman yìí,
ẹ lọ wo gbogbo àwọn tí Lizzy ẹ lọ wo gbogbo àwọn tó bá ti rí pọ́n help mi ẹ wo nǹkan tó ṣe fún boss lady náà ẹ lọ wo ìwúmọ̀ àyẹn tó ń kọ̀ ṣe mí lọ́rọ̀ pẹ́lẹ́pẹ́